Precious, congratulations, congratulations, and jubilation, celebration, celebration. Today is your birthday. Today is your birthday. Congratulations, congratulations, Ọmọ Sowade, and jubilation, celebration, celebration. Today is your birthday. Alright. She's a jolly good fellow. For she's a jolly good fellow. For she's a jolly good fellow. And so say all of us. And so say all of us. Hooray! And so say all of us. Hooray! For she's a jolly good fellow. For she's a jolly good fellow. For she's a jolly good fellow. And so say all of us. Hooray! I wish you happy birthday. Hooray! Many happy returns. Hooray! I wish you happy birthday, Adesola Precious. Hooray! Many happy returns. Adesola okú ọdún òní ọdún ayọ̀ lọ́mọ ṣe. Ọmọ Sowade Precious mi ọmọ Akínyẹlé o. Happy birthday to you o. Precious Adesola travel and tour. Ìyá onífísà sámọ̀ gbọ́rọ̀ lẹ́nu bàbá ọmọ. Mo bẹ́ẹ̀ dúpẹ́ kó tún rọ́dún tuntun. Kì í ṣe mímọ̀ ń ṣe oore ọ̀fẹ́ Ọlọ́run ọba ni. Precious Ọmọ Sowade ní Mọdákẹ́kẹ́ lé. Happy birthday to you o. Ọmọ arógun mọ́sá ọmọ agbébọn yìnbógun. Ọmọ akọ̀ráyé ọmọ ẹyẹ pọ́nlé ọmọ ẹyẹ yẹmi sí. Èèyàn tó bá dìtẹ̀ yẹlẹyẹ yọ lójú jẹ ní Mọdákẹ́kẹ́ lé o. Sábà Daniel fún Mọdákẹ́kẹ́ ló ti wá. Ọmọ ẹyẹ akọ orí àràbà tí ń fọ̀n bí ọmọ ènìyàn ní Mọdákẹ́kẹ́ lé. Ọmọ bá mèdì àkọ́ ẹ̀ bá jẹ́ ká mọ̀ ọkọ̀ ìrìn òkúta yòókù ní ká mọ̀ ọkọ̀ lọ. Precious Ọmọ Sowade ó kú oríire. Ọmọ odò kan tí wọ́n ń pè lágbára ní Mọdákẹ́kẹ́ lé o. Adesola ẹ̀yìn òní nílé bàbá kọ́mọ́ṣe nílé yèyé tó gbébi lọ́mọ. Ìbàdàn sá nílé yèyé rẹ̀ nílé yẹmi sí màmá tèmi. Ìbàdàn mọ́jàmọ́jà tó ìkárà wájú lẹ́rú apórógun jó ogun ti lọ́lá. Aráàlé lọ́rùn Ìbàdàn fagadabọ̀dì ẹni fagadabọ̀dì Ìbàdàn yọ abẹ́lẹ̀ tàṣé ẹni tó fi tiẹ̀ bọ́lẹ̀. Ìbàdàn lú òjò ìlú Àjàyí ìlú Ògúnmọ́lá olódògbò gẹ̀rígẹ̀rí lójú ogun. Happy birthday to you. Adesola mi kọ́ ọmọ ṣe lógúnlógún kọ́ ọmọ ṣe nígbànígbà. Àkàlàmọ̀ kó pọ́dún jà ìmọ́lá. Ìwọ lọ́mọ bẹ ọbẹ̀ nífẹ̀ẹ́ sùn àtẹ́lẹsẹ̀ àbọ̀nàwó. Tó bá tún di lámọ̀ọ́dún kájọ wá péjú ṣe. Ìgbọ́dún ọdún kan ni èmi bàbá ọmọ sọ bẹ́ẹ̀ o. Hooray! I wish you happy birthday, Adesola Precious. Hooray! Many happy returns.